Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Kódà hallelujah mẹ́sàn-án ló yẹ ká ké fún ọba àwọn ọba, olúwa àwọn olúwa, kìnìún ẹ̀yà Júdà tó tún máa rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án ọdún yá 2025 láyọ̀ àtàlàáfíà. Níbikíbi tí o ti wò mí, ké hallelujah mẹ́sàn-án láti dúpẹ́ lọ́wọ́ olúwa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ọba àwọn ọba, ògo ni fún ọ. Olúwa àwọn olúwa sọ wípé ògo ni fún adá gbogbo ògo àti ìyìn padà fún wa, sọ wípé o ṣé, gba ọpẹ́ wa. À ń lọ ní ọ̀rọ̀ rẹ fún tòní àkọ́kọ́ ní ti oṣù kẹsàn-án ọdún yá 2025 wá bá wa sọ̀rọ̀. Ìwọ tí ń ṣe ọ̀rọ̀ fún ẹrẹ́ yé wa o. Yóò sọ wá dẹni rere, kó dirúgbìn, kó jẹ́ irúgbìn rere, kó sì so àwọn èso ọgọ́rọ̀ nínú ayé wa ní òpin gbogbo ká jẹ́ tìrẹ tó dáa gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ni Ọlọ́run fún ti oṣù yìí, oṣù kẹsàn-án ọdún yá 2025. Ohun tá ń láti bára wa sọ náà ni wípé jẹ́ ìmọ́lẹ̀. Jẹ́ ìmọ́lẹ̀ níbikíbi tí o wà. Jẹ́ ìmọ́lẹ̀ níbikíbi tí o wà. Ẹ jẹ́ ká sáré wo ìwé ìrere ti Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá sí ẹsẹ̀ ìkarùndínlógún. Ìrere ti Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá sí ẹsẹ̀ ìkarùndínlógún 14 to 15. Ó sọ wípé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n bí kò ṣe lórí ọ̀pá fìtílà. A sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, jẹ́ ìmọ́lẹ̀ nínú oṣù yìí. Jẹ́ ìmọ́lẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ. Jẹ́ ìmọ́lẹ̀ tí wọ́n náà tí ẹ̀ tiraka pé nínú oṣù yìí o fẹ́ jẹ́ ìmọ́lẹ̀. O fẹ́ jẹ́ ènìyàn rere. Tiraka kó tí ẹ pinnu bí wàá jẹ́ ìmọ́lẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ, bí wàá jẹ́ ìmọ́lẹ̀ láàárín àwọn èèyàn rẹ, bí wàá jẹ́ ìmọ́lẹ̀ láàárín àdúgbò rẹ, bí wàá jẹ́ ìmọ́lẹ̀ láàárín àwọn akẹgbẹ́ rẹ, bí wàá jẹ́ ìmọ́lẹ̀ lẹ́nu ẹ̀kọ́, wàá jẹ́ ìmọ́lẹ̀ láàárín ọkọ àtaya, wàá jẹ́ ìmọ́lẹ̀ ládùúgbò tí ẹ pinnu. Báwo ló tí ẹ wá ṣe lè jẹ́ ìmọ́lẹ̀ gan-an? O lè jẹ́ ìmọ́lẹ̀ nípa jíjẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, nípa pímọ Ọlọ́run alààyè, nípa kíkọ àwọn ọ̀nà ìgbàanì, àwọn ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀, nípa gbígba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, nípa jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, nípa dídi ti Olúwa, nípa físọ wípé Olúwa mo ti ní ọ, Olúwa mo ti dé, nípa gbígbé ìgbé ayé ọ̀tún. Ọ̀nà wọn náà ní ìgbé ayé ọ̀tún, ìgbé ayé ìwà mímọ́. O mọ̀ wípé tí ènìyàn bá jẹ́ ẹni dídára, kì í ṣe òun ni ó sọ wípé ẹni dídára ni mí. Àwọn èèyàn gan ni ó sọ wípé ẹni dídára ni bàbá lágbájá, ẹni dídára ni ìyá lágbájá, ẹni dídára ni tàmẹ̀dù. Èmi náà fẹ́ dàbí bàbá yìí, èmi náà fẹ́ dàbí ìyá yìí. Tí ẹ jẹ́ káwọn èèyàn náà sọ pé wọ́n fẹ́ dàbí rẹ nínú ìrìnàjò oṣù yìí. Tí ẹ jẹ́ káwọn èèyàn náà tí ẹ fẹ́ wo àwòkọ́ṣe rẹ nínú ìrìnàjò oṣù yìí. Rántí pé ní Áńtíókù láti kọ́kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì. Mo gbàdúrà fẹ́ tábí láti rìn pẹ̀lú Ọlọ́run, Olúwa yóò fi